Ọlọ́run olóore ọ̀fẹ́, ẹni tó ní ànfàní kejì lọ́wọ́, ó pe ọ nínú àánú àti orí ọ̀fẹ́ rẹ wípé ẹnikẹ́ni lákòókò kí àkókò tó bá gbọ́ ìwàásù yìí, ẹ yọ̀ǹda ànfàní kejì fún láti ṣe àtúnṣe ọ̀nà rẹ̀, èrò rẹ̀, ìpinnu rẹ̀ àti ìlépa rẹ̀ tí yóò fi wu ẹ̀yin Ọlọ́run tẹ́ ẹ yín lọ́rùn tí orúkọ rẹ̀ yóò fi wọnú ìwé yè, Jésù Kristì, Olúwa wa. Àmín. Ànfàní kejì. Ànfàní kejì. Ṣẹ rí i, àṣìṣe ò gbọ́gbọ́n ni Yorùbá wí. Ohun tó bá sì ní láti ṣẹlẹ̀ dandan gbọ̀n lọ́pọ̀ ìgbà yóò ṣẹlẹ̀ náà ni. Àmọ́ kìí ṣe ohun gbogbo tó bá ṣẹlẹ̀ ní ti ibi láti kọ́ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ a máa fi ọwọ́ ara wọn fa rọ̀gọ̀tì. Máa fi ọwọ́ ara wọn máa fi fa họ́ùhọ́ù sọ́rùn ara wọn ń gbò bá délẹ̀ tán wá ní àkọsílẹ̀ Ọlọ́run ni. Wọ́n ń pè é ní àkọsílẹ̀ Ọlọ́run torí pé gbogbo èèyàn gbàgbọ́ wípé kò sí ohun tọ́lọ́run ò mọ̀. Àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn kán tó ṣẹlẹ̀ Ọlọ́run mọ̀. Ihun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti èyí tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú Ọlọ́run mọ̀. Bẹ́ẹ̀ bá sọ pé bẹ́ẹ̀ lórí, n ò lè bá yín jiyàn gẹ́gẹ́ bí alára. Àmọ́ ihun tó yé mi gẹ́gẹ́ bí oníwàásù ni wípé àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àìkíyèsára, àìfọwọ́ dandan mú nǹkan bó ṣe ká mu, ihun ló fà á tó fi ṣẹlẹ̀. Téèyàn bá kíyèsára tó sì ṣe ohun tó kàn láti ṣe láì fi àkókò ṣòfò, ó ṣeé ṣe kó jẹ́ pé aburú ihun tó padà ṣẹlẹ̀ yìí ìbá má tún ṣẹlẹ̀. Torí náà, àṣìṣe ò gbọ́gbọ́n. Ohun tí ó bá ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà dandan gbọ̀n yóò padà ṣẹlẹ̀ ni o. Gẹ́gẹ́ bí ènìyàn, kò ṣeé ṣe kí ènìyàn má ṣe àṣìṣe o. Kò ṣeé ṣe. Ó kàn lè pọ̀ ju ara wọn lọ ni. Kò sẹ́ni tí ì ṣàṣìṣe láàrin àwa ènìyàn. Àmọ́ ó lè pọ̀ ju ara wọn lọ. Ìpele ọ̀tọ̀ọ̀tọ̀ ni àṣìṣe pín sí. Àwọn àbájáde àṣìṣe tá a sì ṣe a máa yàtọ̀ sí ara wọn. Ọlọ́run tó dá ènìyàn ó mọ àléébù tó wà lára wa o. Ó mọ ìwà àṣejù tá à ń gbé kiri. Agídí ọkàn wa tá a fẹ́ ó lọ. Àìgbọ́ràn àti kìí gbọ́ kìí gbà. Èyí tó gbé wa ní ìyàwó àpàpàǹdodo tó sì gbógun tì wá látọ̀dọ̀ ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ Èṣù àti Ádámù nínú ọgbà Édẹ́nì. Àwọn ìwà yìí la jogún lọ́wọ́ Èṣù, ajogún rẹ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ajogún rẹ̀ lọ́wọ́ Ádámù bàbá wa àkọ́kọ́ nínú ọgbà Édẹ́nì. Ẹnikẹ́ni tá a bá ti bí sínú ayé ó nílò Jésù Olùgbàlà láti ra ẹ̀mí rẹ̀ padà kúrò nínú ẹ̀ṣẹ̀ àti ìṣìnà èyí tí ayé ra wọlé. Kò sí ọmọ tá a bí sínú ayé gẹ́gẹ́ bí ẹni mímọ́ tàbí aláìlẹ́ṣẹ̀. Ìbáṣepọ̀ ọkọ àti ìyàwó tó yọrí sí ọmọ tá a bí yìí ó ti mú ẹ̀ṣẹ̀ dání ní kété tí Ádámù ti ṣẹ̀ nínú ọgbà Édẹ́nì. Iní ìjìyà yìí ti wà lórí gbogbo àwọn ọmọ adáríhunrun pátá. Ṣùgbọ́n ànfàní kejì ni Ọlọ́run wá yọ̀dí sí wa ní ìgbà tó rán Jésù wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ayé. Ọmọ Ọlọ́run kú lórí igi àgbélébùú fún ètùtù ìrònúkúwàdà, fún ètùtù ìdáǹdè àti ká lè yàn wá kákà wá kún ojúlówó ọmọ Ọlọ́run, àwa ọmọ Ọlọ́run tí ò lè ṣìnà ṣègbé mọ́ nínú ayé àti ní èyí tí ń bọ̀ wá. Torí náà, máa fiyè bá ìwàásù yìí lọ. Ṣẹ rí àwọn ìwà yìí tá a jogún lọ́wọ́ Ádámù, tá a jogún lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tá a jogún lọ́wọ́ Èṣù. Òun ló ń gbé inú gbogbo ènìyàn tí kò tí ì gba Jésù lolúwa àti olùgbàlà ọkàn wọn kò ní bọ́n ṣe dáa tó, kò ní bọ́n ṣe dáa sí. Tàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn kìrìsìtẹ́nì aláfara, àwọn kìrìsìtẹ́nì bọ̀wọ̀wọ̀, àwọn ìwà burúkú wọ̀nyí a máa gbé inú wọn. Àwọn tí ẹ̀ṣẹ̀ ń ṣe àkóso ayé wọn, àwọn tí ò tí ì mú ọ̀nà àlàáfíà, àwọn tí ẹ̀ṣẹ̀ ti fọ́ lójú, tí ẹ̀ṣẹ̀ ra wọn níyì tó sì sọ wọ́n sínú òkùnkùn ẹ̀mí. Irú àwọn ènìyàn bí èyí nílò ànfàní kejì láti jáde kúrò nínú ìṣìnà ẹ̀ṣẹ̀ àti Èṣù àti ìfẹ́kúfẹ́ ara tí ń bá ọkàn jagun. Irú àwọn ènìyàn wọ̀nyí
eni ko ti gba ominira eyi ti Jesu fi ege re ra pada fun gbogbo iniyan o fi se itutu ra pada eda lori igi agbelebu anfani nla ni o si je bo se ngbo wasu yi to ba ti ni Jesu ni Oluwa ti Olugbala ninu okan re ninu aye re ninu irin re ninu ise re ati idawole re oni lati gba loni ki oni o to lo atokan atara atemi in la fi n gba Jesu ti iwa wa yi o si yi pada iru awon eniyan bayi ti ko ti gbominira ti Jesu fi ege re ra fun iran omo eda atokan atara won ni ijiya ayiraye ailopin o n duro de won tan ba ko Jesu gege bi olugbala ti won si ku sinu ese won awon eniyan be won o segbe won o si ni ijiya ekun oyin panye keke ni orun apadi nigbati aye won ba tan nihin iwo ore mi madagun lagba Jesu loni je ko di oluwa okan re olugbala okan re yo si gba o yo si ko oruko re sinu iweye wa bo lowo ebi ayiraye ijiya ti esun eyi ti esu ati ese to ka si olese olorun yo fi ege omo re yo fi nunu kuro patapata boya wo gbo ri pe Jesu wi pe emi ni ajinde ati iye eni kan to ba to mi wa bi o tile ku yi oye Jesu wi pe emi lona otito ati iye ko sen to le ri olorun ko sen to le lo sodo baba bi ko se nipa ase mi Jesu wi pe enikeni to ba to mi wa bo ti wu ko ri emi ki yo tanu mo gba ma dari ese re ji tori pe igba imo ni emi olorun ti fi oju foda sori gbogbo ika gbogbo iwa obaye je ti nbe ni owo re irin kurin isekuse ije kuje imukumo lilo ara eni ni ilokulo to ti fi ara re lo seyin to ba to Jesu wa yo we onu kuro ni gbogbo awon nkan wonye yo si ka asiko yen si igba imo fun o igba imo ni yo pe igba imo yi olorun o si ni ranti re mo bo olorun se ri niyan olorun ki se niyan amo enikan to ba fi akekori to ku sinu ese ati isina re ti o si je ki Jesu fi ege o ege re we ohun nu kuro ninu ijiya ese ti nbo wa iru eniyan be o se okan ara re nika o ti jaye laye yi o si ti je orun ma aye pelu nitori pe eni o ba ku sinu ese e ba mi wi fun yin pe ko dagbere fun ijoba olorun ko ni ri ijoba olorun depo depo pe yo wo inu be yo wo inu be gbogbo eniyan ti o ba ti gba ominira kuro ninu ese ominira ti Jesu fi ege re ra fun iran omo adari hunrun irufe awon eniyan be atokan won ati ara won ati emi won ini ijiya ayiraye ailopin o n duro de won ba ba ko lati gba Jesu gege bi olugbala won ti an si ku sinu ese won eje kan dagbere fun ijoba olorun to pe ebe bibe koni so so ronu ku wada fun enikeni leyin ku nigba na ni won awon to ba ku sinu ese won igba na ni won yo wa ye won oro ati abama ati ekun ipanye keke eyi to n gbe inu ese ke n wi fun o ni ikorita ti mo de yi ese loro ese si n pani ese ma n foni loju ese lo so eniyan di ota olorun ese lo n ko oruko eniyan sinu iwe orun apadi ese ni idena si ijoba olorun alaafia ese ni ko je ki owo olorun ko wonu aye re bo ba ko ese sile to dagbere fun to si jade kuro ninu re patapata Jesu agba o wa di omo olorun o ni di eru olorun mo wa di omo olorun o ni iye enipekun ninu aye re wa ni iye enipekun ninu okan re wa ma rin pelu idalare awon ikan wonyi igboya yen yo si fese yale ninu aye re nitori wipe o ti ri idariji ta fi eje Jesu se itutu re ni Gogota lori igi agbelebu over 2000 years ago amon awon to ba ko Jesu
ti won o si gba ti won lero wi pe a kan paruwo ni nta nso oye wa abi ti won huwa bi eni wi pe in to ye awon o poju ti wa lo pe asan ati eke la nbaka irufi awon eniyan be kan ma agbaradi leyin ku won fun orun apadi ninu ekun ati ipani keke oro nbe ninu ese abama nbe ninu ese ekun ipani keke nbe ninu ese ama awon eniyan ko le ri ninu aye yi o de gba ti aye won ba tan nihin ti won ku sinu ese won tan wa bara won ni orun apadi ni oro orun apadi teyi ti ese gbe pamo sinu ti won mo yo wa jade si won o gbo bi awon yoruba ti wi ni ani eni o ba lu aja oba oba na lo na aki wa kan so wo aja pe kan sonu eni boya aja yen lo gbeje rara o ai wa kan so wo aja e le ri ibi e le ri iwa ile subilike lowo olorun olorun ki fi bidan eniyan wo olorun ki ba ye eniyan je oko bi aye re yi o se da olorun yo mo sanan re lojojumo amo to ba fa kekori to si ya n to fe ya tori ara awon definition ti olorun fun mi ni ore ofe lati ma so nipa eda eniyan ni wi pe ki la n pe ni eniyan n ta n pe ni eniyan na ni in to ba wo lo le yan o le yan ayiraye alaafia ayiraye iloro fun ara re bakan na o le yan ayiraye iparun ayiraye ekun ayiraye ose ayiraye abamo o le yan ayiraye to kan fun ara re igbe aye to ba gbe ko toku ini o se alaye ibi ti o wa ti lo ayiraye re yala ni orun rere ni tabi orun apadi opolopo lo pe oruko olorun mo ara won loni sugbon ti olorun o mo won olorun o si ka won si eniyan tire eno lasan na fin ya eran sobe fun oluwa won o mo mo oluwa won o si sin tokan tokan iye awon ti yo ba sin olorun won ko le sa laisin li emi ati ni otito ohun to n gbe inu re a le ri asimo sori oro to n so jade ati iwa re ilepa re ifoju sun re ati idawole re ini o se akajuwe fun awon eniyan iru n to n gbe inu re boya olorun lo n gbe inu re ni tabi yesu boya imole lo n gbe inu re tabi okunkun boya otito lo n gbe inu re tabi eke tabi iro boya en to to lo n gbe inu re ni tabi isina iwa to ba hu ilepa to siyan fun ara re ini o se apejuwe awon nkan wonyi ni waju eniyan to n wo o ati ni waju olorun mo fe ran leti le kan si enikeni to ba ku sinu ese enikeni to ba ku sinu aimokan enikeni to ba ku lai ni Jesu ni Oluwa ati Olugbala re en to ba ku ti o ni oruko ninu iwe iye ko to ku aye buruku lo wa o ko ri ku re ku o awon brigade le gboku re koda an le soku re ki aye gbo orun le mamo sa o a le se nto wu won kan fi le po ti kan fona roka ki awon alaroye wa gbe ki television house na tun wa kan wa gbe kan ti ra bi 3 hours pa lori tv tori pe owo ati owo wa eru ateru wa pelu pe ba se fe se soku ide wa nta fe ojo meta la fi soku yi a se fe ki television ko gbe won o gbe looto ama bi awon brigade ba gbe oku re awon undertakers tan ba gbe oku re laye ti angeli o si tewo gba oni orun rore o rore o to ba lowo lowo laye to la to fo leti bi oba ereke amo to ku to lo se soki lorun apadi rore o bi gbogbo eniyan ba npon gegegegegegege elere nsere won o da oruko re ni mesan ni mewa owo si wa lowo re ti pe olorun ran lowo awon nkan won yi o koruko eniyan sinu iwe iye iwa nko ise re nko awon nkan won yi lo gbodo se amojuto re ko toku oro nbe ninu iku o abamo nbe ninu iku o sori oro ati abamo to wa ninu iku ke yoju si eniyan ninu aye o dugba to ba mesele agbe owo re odi wojolo agbe ese re odi wojolo in to mo se ko le se mo ehn igba na lorun apadi oro to nbe nu ese abamo to nbe nu ese won o wa powo po so sinu adagun ina ti nfi mi ojo ati sufuru jo ore mi o toru agidi owo re da sile patapata mo gbo n o gba mo gbo ko ye mi da sile patapata
wa awon ojulowo ranse olorun fi so re lo si source to da ra bibeli ko ka ko tele aye ndojuru to ba nreti pe igba kan bo wa taye pada wa better ji oyi ta nla koja oyi ta nla koja ninu re nisin igbagbe lo se o inti o de ba aye leyin igba soke into lagbara ni mo nsin oni gbere epako mo si nkilo fun o wipe oro nbe ninu ese abamo nbe ninu ese ekun ipanye keke o nbe ninu ese ni orun apadi nigbati eniyan ba fi aye sile nitori na ko si bi ese re ti buru to oluwa yo dariji o oya iwikuwi ni tie isokuso tabi irede oru mo mo boya ikaniyo iruje ni fe yi si abi odale tabi ipaniyan bo ba jawo bo ba kowon sile bo ba sokun pere si olorun lorun ninu ironu kuwada to jinle jingiri to si dagbere fun awon iwa buruku yen loni oloni abi bo se ngbo wasu yi to ni wariri okan to si ironu kuwada ni toto wo mo fi da oloju wari idariji esegba wari anfani keji gba be ati se re olorun yo si gbagbe re patapata nitori wipe olorun nikan ni dari ese jini nipasẹ jesu christi omo re to ran wa sinu aye eni ti o ti ku ko ti moru ku ti o pa un o amọ awon to ba ti ku eni anfani keji ko si fun mo o anfani keji lati ronupuwada o ti bo ori o anfani keji lati ronupuwada tun ona won se niwaju olorun ko ba mo o iru eniyan be o ti jetan anfani keji o ti di agbeda o ti furu iru eyan be o ti sin anfani keji patapata o ti jebi ara re o ti jebi aye to wa lato kedele o jebi titi lai oro re ti bo sori ko latun se mo ebe bibe re ko ni ran kankan ni waju olorun o ti fi aimo kan mokan yan pa igbe ayeraye fun ara re ko to jade ninu aye yi mo ki iwo to n gbo iwasi to si wa laye to wa laye to wa laye ara re mo ki o ki orire o ti igba jesu ni oluwa ti olugbala mo sibe o ti ku o soriire anfani nlanla in lori yi anfani nlanla lati gboru iwasu bi eyi orire nla lo se orire nla in lo deba koda in to je oju tete lo o ti je n toju tete lo be ni ma dagun la o kan dide wuya bo se ngbo wasu yi ko si gba jesu ki anfani banta bi eyi ko to ri oko ja mo n dun tan ni nsin mo n kede re mo n ke gbaja re si o leti nitori oye ye mi in ti o pada de baye ni igbati igbasoke ba sele tan olorun nipasẹ jesu omo re o n fun gbogbo eda eniyan ni anfani miran lati ko ise ati ronu ese won sile ki akoko ore ofe ko to koja lo ore ofe n koja lo o n wawo si o ni nsin ore ofe n koja lo o n seju si o ni nsin ore ofe n koja lo o n pe o ore ofe n koja lo oni iwo ni mo wawa ma je n lo bi eyi ti n ba ilo ti ilekun ore ofe si ti gbayin ko ni se simo o awon kan koja si ayeraye ni ana ni ijeta ni ose to koja awon kan koja si ayeraye ni aro oni opo o si tan lo losan abi irole yi tabi ni igba kugba won koja si ayeraye awon eniyan nberu iku won o beru ntin be leyin iku iku ko lopin eniyan obo ba iku laye to ni jesu aye miran sese bere fun o ninu ijiya ailopin orun apadi oye ntin mo nwi oye mi to ba ni bibeli loka bere lati genesis ko kade ifihan iwe akoko taye ma koko mo ina ni bibeli tele ofin ati ilana olorun wa wa ni anfani keji tori ako mi awon wo ni anfani keji wa fun awon seyun e wa gba anfani keji lowo jesu eyin alagbere eyin nipa nsaga gbogbo anfani keji wa e ko agbere ati pa nsaga yin sile gbogbo eyin ti en sin olorun miran to yato si olorun alaye e wa gba anfani keji lati sin olorun to da aye ati orun
ẹyin olè ẹyin gbé wiri ẹyin alágbèdá ẹyin alọ kólóhun ó kígbé ẹyin l'ànfàní kejì wà fún ẹkọ ìwà olè sílẹ àìní kan ṣe fífi àárọ dọla àti fífi òní dá ọtán la bíbá kíkẹgbẹkẹgbẹ bíbá àwọn ènìyàn burúkú rìn inú máa ń sọ ènìyàn di olè ẹkọ ìwà yìí sílẹ ọlọrun yóò sì gbà yín gbogbo ẹyin apànìyàn ẹyin afọmọṣẹṣó ẹyin afọmọgúnṣẹ ẹyin tẹ ń jẹ ẹran ara ènìyàn tẹ ń mú ẹjẹ ènìyàn ẹyin tẹ ń ta orí ènìyàn tẹ ń ta ohunko ẹyà ara ènìyàn lẹyìn yàn láàyò láti máa tà ọpọlọpọ àwọn ènìyàn ní ta spare part mọ́tò àti kẹ̀kẹ́ àti masíìnì àti márúwá àmọ́ ẹ̀yìn ti yín spare part ènìyàn lẹ̀yìn ń tà torí pé ẹ̀rí ọkàn yín ti kú ọ̀nà àlàáfíà lẹ ò sì mọ̀ mò ń pè yín lónìí kẹ́ ẹ wá gba ànfàní kejì ìwà ibi iṣẹ́ ìsù ń ló wà ní ọwọ́ yín ẹ dàálẹ̀ kẹ́ ẹ gba ànfàní kejì èyí tó ń líìdì ènìyàn sínú ìrònú kúwàdà tí ó fi ní orúkọ nínú ìwé yìí ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹ̀yin ọ̀bàyẹjẹ́ ẹ̀yin abatẹnijẹ́ ẹ̀yin arínilẹ́pa ẹ̀yin agbénilágbèdá ẹ̀yin agbénilẹ́sẹ̀ gbogbo ẹ dá àwọn ìwà yìí sílẹ̀ kò dáa bó o bá bà mí jẹ́ tó sántà mi tó fẹnu bà mí jẹ́ níwájú àwọn olórí ìyẹn ò sọ pé kíyẹn padà di ore fún ìwọ náà rárá kí ló ń ba ènìyàn jẹ́ fún un kí ló dé tó o fi rí bó o ṣe rí yìí kí ló dé tó o fi ronúkúwàdà akékèké ayanyanyan abẹ́ọ́ atùọ́ apẹ́ọ́ asọ ní ìkọ̀kọ̀ àti ìbábárí afohùn líle sọ asọ tẹkúntẹkún asọ pẹ̀lú ìmí ẹ̀dùn asọ nípa mímí ṣẹlẹ̀ tá a mí ṣẹlẹ̀ báyìí síbẹ̀ náà ibi pẹlẹbẹ ń là dá fi lélẹ̀ bá a ṣàdá sókè ń gbàgbà ibi pẹlẹbẹ náà lè lélẹ̀ ó ní láti ronúpùwàdà lónìí ẹ̀yin ọmọ jayéjayé ayélajẹ ká tó jọrun àmọ́ bọ́run ó ṣeré wo bó o bá jayé kú láìní jésù gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà rẹ ọ̀run rẹ á kan ọ̀run àbámọ̀ ló lọ ọ̀run ẹkún ló lọ ẹ̀run òṣè ló lọ bó o bá sì lọ sí ọ̀run àbámọ̀ nínú ẹkún ìpanyin kékeré ó wà ńbẹ̀ láé àti láéláé torí náà mò ń wí fún ọ lẹ́ẹ̀kan sí rooreo alọ́dẹ tó pẹran tó ṣètùtù torí òní kọ́ torí ọ̀la ni rooreo torí orífẹ́ ènìyàn mẹ́ta ní ń du ipò ọba nílẹ̀ yorùbá ènìyàn àkọ́kọ́ ẹgbẹ́ kínní yóò jọba ẹnì kejì yóò jẹgba ẹnì kẹta yóò jẹ gbèsè bó ti ríre o kó o má bàá jẹ gbèsè àyànmọ́ kó o má bàá jẹ gbèsè ayérayé kó o má bàá jẹgba lórí àyànmọ́ kó o má bàá jẹgba ní ayérayé ò jẹgba jésù ní ìsìn bó o bá sì gba jésù wà á rí ìpọ́njú ojú á pọ́n ọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ yóò kọ́ ọ tó bá ti pẹ́ lóòótọ́ ló gba jésù torí intáyé ń fẹ́ òun nílé bá wọn fẹ́ mọ́ ìlépa ayé ìsọ̀rọ̀ ayé ìmúra ayé iṣẹ́ ayé àti ìṣe rẹ̀ yóò di ìríra sí ọ òun nílé gbámú mọ́ ẹni tó ń gbé inú rẹ̀ yóò máa kàn ọ́ nílọ̀ yóò máa tọ́ ipa ìṣiṣẹ́ rẹ pé in tó o lè ṣe rè in tó o lè ṣe rè àwọn ayé ò sì fẹ́ bẹ́ẹ̀ ayé fẹ́ràn rẹ jẹ ayé fẹ́ràn òkùnkùn ayé fẹ́ràn irọ́ pípa ayé fẹ́ràn ká ba àwọn ènìyàn jẹ kán sọ̀rọ̀ ọmọ làkejì láìda bí ò tilẹ̀ ṣẹ wọn tí ò sì kọjá ayé rẹ̀ ńwájú wọn báyé ṣe ríre kété tó bá ti gba jésù ọ̀rọ̀ ọlọ́run àti ẹ̀mí mímọ́ wọ́n máa sọ fún ọ wípé ọmọ ọlọ́run kì í sọ̀rọ̀ báyìí ọmọ ọlọ́run lè wọrú aṣọ tó ń wọ̀ yìí ọmọ ọlọ́run kì í múra bó ṣe múra ẹ kò lè ṣe irú iṣẹ́ tó ń ṣe ọmọ ọlọ́run kì í banijẹ́ kì í rí ńlágbèdá ọmọ ọlọ́run kì í jẹ gbèsè láìsan ọmọ ọlọ́run kì í fi gbèsè gbéra ẹ̀mí mímọ́ mọ kọ́ ọ̀rọ̀ ọlọ́run yóò sì mọ kọ́ ọ pẹ̀lú ẹ wá gba ànfàní kejì ẹ̀yin alárèéfín olúwa láti pọ̀ lórí social media ní ìsìn kò sí tí n ò sọ mọ́ lórí olúwa ẹ̀ ń ṣàlàyé ọlọ́run tẹ́ ẹ mọ̀ ẹ̀ ń ṣàlàyé iṣẹ́ olúwa tí ò sí lọ́wọ́ yín ẹ̀ ń tọ́ àwọn ènìyàn sọ́nà ńgbà tẹ wà nú òkùnkùn èṣù rèé o bó o bá jẹ́ kan nínú wọn jáwọ́ kó o wá jésù rí ní tòótọ́ ẹ̀yin tí ọ̀rọ̀ ọlọ́run ò jọ lójú ẹ̀yin tẹ́ ẹ ní ìdáhùn fún gbogbo ìbéèrè tẹ́ ẹ tún ní ìbéèrè fún gbogbo ìdáhùn ṣé mo pé àwọn kan wà bẹ́ẹ̀ kò sí ìbéèrè tó béèrè wọn ní ìdáhùn fún ìdáhùn tó bá sì fi fún wọn wọn á tún ní béèrè nínú ẹ èsù ní ń pa ọkú lọ ẹṣẹ ló fẹ kó ṣègbè ẹṣẹ ní ẹyin àfìgbàlà dọlà ẹyin gbọkọgbọkọ gbaya láya tí ń sọmọ kọdọmọ àlè ẹ wá gba jésù ẹ wá gba ànfàní kejì ọlọrun ò ní ta yín nu
Elorun ni tayin nu eyin ti e ti fi aro yin tafala eyin ti e fe oto oro Olorun gbo eyin aloni lowo gba eyin afoju eyin alaimo kan ninu igbagbo eyin afoju olore gungi eyin afoju olore gungi eyin ti eyin ta nfe ayo beni eyin aloni lowo gba gbogbo afoju olore gungi eyin osu eyin aje ati emire eyin oluweri eyin yemaja olu omi gbogbo e wa gba anfani keji awon ipa ona te eyan wonyi ipa ona iparun ni gbogbo eyin te ti gbe e ti gbagbe ojo ku en wu wa beni pe e ni ku mo en wu wa beni pe ko si ojo isiro ko si ojo dajo gbogbo eyin te gbagbe awon nkan wonyi ojo isiro nbe iku ni o si lead re si ojo isiro ojo isiro lojo dajo ti wa ri olodun ni oju koju oju ada wai bi omo to je ranje ti won ka ko ti si agbejoro nko otu agba eyin te ti so afi aye di ore korikosun eso aye di awa lo afi aye ntinye everywhere afenene eja lo gbadun e wa gba anfani keji aye imule mofuni oro olorun je oye wa eyin te so aye di awa lo eyin ti en fi ese sola ti en fi ese sola e wa gba jesu e wa gba jesu eyin ko lowo ko lese to nfo gana e wa gba jesu e wa gba anfani keji eyin onijibiti eyin odaran eyin abebora mo tin yangan ojikutu bori sajubi e wa gba jesu e wa gba anfani keji eyin ti eru ese npa e wa gba jesu eyin ti ebi eje nbe lorun yin olorun lo le so iye awon eniyan to ti pa awon to fi ban pa awon to fe na pa awon to foro eno pa awon to fi wa pa awon to fi alaye pa awon o si mo o tun rerin si won nkan buruku ni o bo la ti dupe lowo eni to nse ni to tun gba ni bo la se dupe lowo eni to nfun ni di to nfun ni ni oko idi ope ro ti o si fe ka awon eniyan o mo eyin te ti so eniyan pe pade afe ko ti e mu fu yin mo omo funyin mo mo ka nkan kan lori internet laipe yi eni ta gba ti nsise ni suku to se npa awon omo ni suku ohun to nta won leyoyo a se adi won sinu polythene bag be ni pe crayfish lo fe ta amo owo palaba re pada segi mo fe gba ijoba apapo ni moran ni ipele ti ade yi baba mu eni keni to je apaniyan iba se babalawo iba se pastor iba se afa iba se alaji iba se limamu iba so mo lekeu iba se reverend iba se apostle iba se woli iba se evangelist iba se deacon iba se enikeni iba se soba tabi ijoye enikeni ni bikibi ni aye yi to ba ti je pe eniyan ni npa ta si siro re akamo lowo pe looto o pa eniyan e mo wule da ejo ti e se iru iku to fi pa eniyan to pa inike fi pa o na ti awon eniyan ba ri wi pe ijoba gbe igbese lori oro yi e ri wi pe awon nkan won yi yo kese jari yo won o ti owo re bole ama ngba mu babalawo ta ka ori eniyan mo lowo ta ni eju se won nye o ni koronu ku wada eni to ti pa nko eni to pa yi se mo ru fe eniyan ti ibada leyin wa ola ka ni pe won o pa ni nitori na be ba mu apaniyan ko ni fi se oruko to nje ko ni fi se bo se je gbajumo to laarin ilu to ba je pe eniyan lo npa eje eniyan lo mu eran ara eniyan ni nje tabi eran ara eniyan ni nta fun awon eniyan to e ba ti mu e pa o na imoran kan ti mo tun fe so pelu eleyi ni pe awon ti njiyan gbe ni Nigeria enikani to ba ti ji eniyan gbe esofin te ba ti ri mu epa e ri wi pe awon eyan o ki owo re bole e je ka tele awon ofin kan tabi awon ofin mi ta ti se e je ka se ko fese ranle igba na la awon eyan mo wi pe a serious amanta nse ninu ilu yi eyin te mu eje eniyan eyin opuro eyin eletan eyin alagaba gebe gbogbo eyin eyin bowowo gbogbo eyin alawo towo to gbogbo eyin ka eyin obaye je eyin ti e fe ki nkan kan ko rin ona to to ko si ye ni tiyin
e ti ba ye je ba bi aye ba gba yin gan e fe lo borun je amo olorun o ni gba ko mo di pe won o ka bi kankan ninu oro olorun nu wa si yi mo ka iwe rutu ori kene lati ese 19 be ni awon mejeji lo titi ti won fi de Bethlehem o si se ti won de Bethlehem gbogbo ilu si dide nitori won won si wi pe Naomi ni eyi o si wi fun won pe e ma pe mi ni Naomi mo e ma pe mi ni Mara nitori ti Olodumare huwa ikikoro si mi gidigidi mo jade lo ni kikun Oluwa si tun mu mi pada bo wa ile ni ofo ha ti se ti eyin fi n pe mi ni Naomi nigba ti Oluwa ti jeri to jeri ti mi Olodumare si ti pon mi loju wo Naomi ati oko re lo si atipo ni ilu Moabu Elimeleki loko o si bi omo meje Manu ati Aholam ba kina lo nje a si niyawo oreyin laarin odun mewa tan lo nbe oko re ku awon omo re mejeji to je okunrin awon na tun ku won o si bimo Naomi ba pe won ewo e ma lo bo yo nda yin e lo fo oko mi keyin na le ni family tiyin ani rara o ajo nlo ni o na mi si pinu mo fe pada si ilu mi iyan to mu ni ilu wa lo gbe mi de bi tori na mo fe pada si ilu wa ni isin won ni a tele o ngba Naomi so okudu oro fun won ikin ninu awon iyawo ta npe ni opa o wo ni gbogbo aye kaji kaji pa o to oro leleyi o mo si kire o fe nu ko iya oko re ni enu o si ba ti e lo ama rutu le mo pekipeki an si wa si Bethlehem ti Judea ngba debe awon ara ilu didede Naomi ti de abi Naomi kon ni eyi na ni wo e ma pe mi Naomi mo e ma pe mi ni Ikoro Oluwa ti Ikoro si mi ani mo jade lo ni ekun rere mo se pada lofo oko mi da e ri mo o ku ni awon omo mi mejeje an ti ku ani mo jade lo lekun rere mo se pada lofo e ma pe mi ni Naomi mo e ma pe mi ni Ikoro tori pe Oluwa ti jeri ti mi Olodumare si ti pon mi loju mo mu oro yi jade wa loni tori pe eyin te ni lu anfani keji yi be e o ba gba sori ni ayiraye Oluwa yo koro si o Oluwa yo jeri ti o Olodumare yo se pon oloju ko ma ba ri be gba anfani keji loni ko ni iye ni pekun ko toku ki oro re ko le pada yori sayo e wa sodo mi gbogbo eyin to nsise gbogbo eyin to nsise gbogbo eyin to ndese gbogbo eyin alagidi gbogbo eyin elese gbogbo eyin abanije eyin opuro alarifin olorun e wa sodo mi e gba ajaga mi si orun yin ajaga mi fuye eru mi owuwo pa n o dariji o e o si loruko nu weye Olorun mo feran araye to bege o si fi omo bibi re kan soso fun ni bi enikeni ba gbagbo ko ni segbe sugbon yo ni iye eni pekun ki ayiraye re ma ba kan ki ekun ayiraye ma ba je ti e ko ma ba di ero orun apadi keyin gbogbo oro to ro po ko jo ninu aye gba anfani keji ko gba Jesu loluwa ti olugbala ko si sin titi ti igba soke yo fi sele tabi to o fi ku sinu otito iwa mimo ti inu olorun dun si ti n ko oruko eni sinu iwe iye mo wi temi